Amen. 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 Ni oruko Jesu. Ni oruko nla Jesu. Olorun aiko aisaidi baje. Olorun lorisun ogbon. Olorun lorisun imo. Olorun lorisun oye. Ase yin loba agbe yin ga. Eyin ni Olorun. E o siko pada. Ni oruko Jesu olagba ope ko gba yin wa olagba yin ko si gba ope wa adupe ti to bi eyin olorun adupe ife te ni si wa adupe te je ka mo yin e je ka ma tele yin eyin la nsin eyin la ntele eyin la gbekele a olorun miran leyin yin oluwo ma se o je ko to bori wa o je kokoko bori wa ise aye ise ota lara wa eyin le fin jona ise okukun lara laye ka aye wa eyin le so di temole e o gba fota laye e o fukuku laye lati bori aye wa ina bi ti won da e o jojo wa imo ikoko awon eniyan buburu e o je ko se ero ibi won e da pada fun won eyin le yi ero ibi won le won lori e o je ki buru kankan ko sibulu wa be le je ki arun karun ko ya le wa a ri e je o de ba wa olorun o ma se olorun gba ope ko si gba eyin wa ni diduro ota duro iduro won o je o ja si nkan ni bibere ota bere ibere won oju jamo nkankan oluwo ma se ataye robi agogo oluwo ma se oba to ni wa to si ni aye wa oba ti o fi wale ni gba kankan o ma se mimi aye oriwa mi o je ka ye oriwa fatu oto oriwa fatu okukuwo okukuriwa fatu o mu aduro bi oke si oni ti enikeni o le sindi won o ri wa fatu o je ka yo pa iwe aye wa re ninu itawon alaye o je kon pa iwe ayemo wa re ninu iwe itawon alaye o je ko ri fun wa bi awon ota ati okoko ti fe ko ri o je ki majemu ota o sele wa lori majemu okoko o je onitumo ero bi ti won ro oyidanu ero kokun o soda san ise won o fi jona o pa ota adile lenu mo o ba se ota adile je o bero ota adile je o ba mo won je buburu kankan o jo sibulu arun karun o fago ara wa se bugbe olorun gba ope ko si gba eyin wa olorun gba eyin ko gbo pe wa ogo loye iyin loye ola loye olorun wa emi wa aye wa olorun ta gbekele olorun ta feyinti olorun to nba wa se olorun to nsi yori oba to nba wa wole oba to nba wa jade o ma se olorun ijinle fe ato farati bi oke o ma se alagba alagbawe eda aterere kaakiri gugu agbaye olorun gba ope ko si gba eyin wa olorun gba eyin ko si gbo pe wa ogo loye eyin loye gba ope gba eyin gba eyin gbo pe gbo pe gba eyin gba eyin gbo pe gbo pe gba eyin gba eyin gbo pe gbo pe gba eyin gba yin gbope gbope gba yin gba yin gbope gbope gba yin gba yin gba ope gba ope gba yin gba yin gba ope gbope gba yin gba yin gbope iwo la o ma sin iwo la o ma yin iwo la o ma bo iwo la o ma gbega iwo la o ma feint awon ni lolorun miran leyin re titi ayeraye
iwo ta ti ni na la o duro ti iwo ta ti ni na la o ma tele iwo ta ti ni na la iwo nikan ni awa o ni fori bale fori sebe ni a o ni fori bale fori gbigbe kere gbigbe kankan iwo to ni wa to da wa ti nse olorun alaye iwo na la o ma gbeke wa leti ti aye raye e gba ope ke si gba yin wa e gba yin ke gbo pe wa olorun gbo pe olorun gba yin olorun gbo pe olorun gba yin yo ba si wo olorun nu aye wa titi do ni ni ota iba ti gbogo ti o ba si wo olorun nu aye wa ni titi da koko yi ota o ba ti bori ti o ba si wo olorun nu aye wa titi digba ti akoko yi ni ota o ba ti gbogo ojo to bori ojo to gbogo ogo lo ye olorun gbo pe ko si gba yin iyin lo ye olorun gba yin ko si gbo pe o ma se o je ko mi ara wo se mu o je keje wo se je eje wo se mu gbogbo eran ara wa o so di ewo fota ati okuku lati je o ma se oro re nse mu lewa lara ma je mu iwo olorun alaye o duro sibe lori aye wa o pa wa mo lara afi atori okan wa simi lewo olorun nikan o da abubu wa ti leti leti tebi tebi tara wa o ja gburo bi ibi ode ba wa be ni bi oso okan wa a o gba letter of be la o ko letter abanije olorun o se gba ope ko si gba yin wa olorun o se gba yin ko si gbo pe wa gba ope gba yin gba yin gba ope gba ope gba yin gba yin gbope gbope gba yin gba yin gbope akuko damu ojo kole wa lori oluwo ma se o ti eko o je ko hun re odun akuko aye tin ko o je ko hun re o ti ejake oluwo se olorun gbope ko si gba yin olorun gba yin ko si gbope gba ope gba yin gba yin gba ope gba ope gba yin gba yin gbope gbogbo bi to ta duro si gbogbo bi to fi se buba lati se le ogun lati se le jakade o fi na rin ibe koja oto orogun won gbe oto oro te won se oluwo ma se oba to te ogun otaba oga to oba to te ote otari oluwo ma se o teri ogun otaba o teri ote won ri o ma se olorun gbope olorun gba yin gba ope gba yin gba yin gba ope gba ope gba yin anu re lari gba ore ofe re si daju pelu e olorun alaanu o se buwo lo saanu fun wa olorun alaanu o se buwo lo saanu fun wa oyo wa lowo kenihun dile oyo wa lowo paramole ati amotekun dile oyo wa lowo ka sebe dile oluwo ma se gbope gba eyan ikoko dile ori wa paje ikoko dile ori wa faya gbope gba eyan gba eyan gba ope gba ope gba eyan gba ope gba eyan o fa julo ohun gbogbo ogun aye wa o fa julo ohun gbogbo ogun idile wa ogun to n doju ko aye wa to n doju ko mo aya ati oko o teri won ba gbope ko si gba yin gba yin ko gbope o je ka mo joju ayo o je ka ma rerin ope oluwo ma se iwo lo fun wa lo nje nigbati ota ro pe igi onje ko se opa onje wa ojo se oka ati bukele wa ojo sofo oluwo ma se oba to n bu fun ko lo bo ororo wa oba to n pese fun apo iye fun wa ko lo bo yo mo gbe be la po ye fun osofo o je yan ara ati temi o mu wa iyan oro re o mu wa gbope ko gba yin wa gba yin ko gbope wa Jesu gbope gba yin oba ti n tasiri eke ota oba ti n tasiri eke okunkun oluwa e seun oluwa e seun oluwa e seun oluwa e seun
owo yin lo wa lajo wa owo yin lo wa nile wa owo yin lo wa lara wa lo wa lara omo oko ati aya e gbo pe ke sigba yin e gba yin e gbo pe e se lotun losi e se laarin ni wa e se to pa budo ti wa e se to mo di yu aka e se to mo di ti o ja le lo e se to da aye wa duro e se to fa yan mo wa duro soju kan Olorun o Oluwa dariji Oluwa dariji Oluwa dariji Oluwa dariji Oluwa dariji Oluwa dariji iwa laanu o fese jini fani mara Oluwa ma ape o Oluwa laanu iwa la pe Oluwa dariji Oluwa dariji e se to dinwo re kuro e se to fare seyin e se to sire danu Oluwa dariji Oluwa dariji Oluwa dariji Oluwa dariji e se to siwa so wa di ohun irira niwaju iwo Olorun Oluwa dariji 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 Olorun dariji emi mo dariji Olugbala dariji iwo Olorun lo le dariji ni o le dariji ni eni o ba dariji eni yen lo yege eni yen lo bo eni yen lo mo eni yen lo mu edake dake iwo Olorun tin weri omo tutun dake dake oba tin weri agbagan dake dake ah iwo da Olorun Oluwa faanu dariji gbogbo bi te ese ti teri ayan mo wa ba gbogbo bi to go ti duro bo ti ye ko duro mo gbogbo bi ese ti teri ogo ba Oluwa faanu dariji Olorun dariji emi mo dariji Oluwa dariji Oluwa dariji a je bi ese Olorun a o ti edu awi jare awa gan o mo wi a o ti ele wi ba wa wi jare o tu je bi ni awa o wa wi jare loru yi a duro lori ebi ese ta je ni a bebe fun idariji ese alaanu o dariji Oluwa dariji yes dariji Oluwa dariji yes dariji Olorun dariji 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 gba wa dariji Oluwa gba wa Oluwa dariji Oluwa gba wa Oluwa dariji lowo ese abele wa lowo ese ta o le safun Oluwa gba wa dariji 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 Oluwa dariji Oluwa dariji Oluwa dariji gba wa dariji Oluwa gba wa Oluwa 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 dariji Olorun emi mimo a pe o iwo la be loru yi Oluwa fo wa mo ah ninu ira ise Oluwa fo wa mo eje Jesu we wa mo eje Jesu fo wa mo eje Jesu we wa mo eje Jesu fo wa mo Oluwa we wa fejere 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 we wa tun wa yi pada awa o si yi pada si oju re ki o mole si wa lara a o si gba wa la tun wa yi pada Olorun awa o si yi pada si oju re ki o mole si wa lara a o si gba wa la tun wa yi pada Olorun awa o yi pada si oju re ki o mole si wa lara awa a o si gba wa la Olorun igbala o o ya ro wa lagbara lati irun tin be lori wa de awo tin be letelese wa agbarada to daju ni alagbara Olorun agbara Olorun alaye Oluwa
gbe wo wa oluwa gbe wa wo oluwa gbe wo wa oluwa gbe wa wo agbara olorun gbe wo wa oluwa gbe wa wo agbara olorun gbe wo wa oluwa gbe wa wo agbara olorun gbe wo wa oluwa gbe wa wo agbara olorun gbe wo wa oluwa gbe wa wo jesu gbe wa wo oluwa gbe wa wo oluwa gbe wa wo oluwa gbe wo wa agbara ti ki baje agbara ti ki doju tirin oluwa gbe wo wa oluwa gbe wa wo oluwa gbe wo wa oluwa gbe wa wo tinu tinu tokan tokan teran ara tomi ara teje teje olorun gbe wa wo gbe wa wo gbe wo wa agbara gbe wa wo oluwa gbe wo wa agbara tin jobina agbara tin ran bi orun agbara wa maridi agbara taye o le ri gbese ti ota o le ri gbese agbara tin ja funi lajo agbara tin ja funi nle agbara tin ja funi bi gogo agbara ti ki bati agbara olorun tin daabo bo ni daabo bo le eni daabo be bi daabo bara agbara to daju ni agbara olorun gbe wa wo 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 gbe wo wa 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 gbe wo wa gbe wo wa gbe wa wo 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 gbe wo wa ina o ina olorun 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 o gbogbo egbon aye to le mo aye wa ina jadanu gbogbo egbon awon aje to le mo aye wa ina jadanu ina oluwa jadanu egbon lo mo nle mo aja kokoro ti nle mo aja ti mo mu je aja ni egbon ni kokoro ti mo nle mo eran ti mu je eran gbogbo egbon aye e to le mo aye wa ina jadanu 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 eyin emi ti mu je te le mo wa lara ina jayin danu ina oluwa jadanu ina oluwa jadanu ina oluwa jadanu ina oluwa jadanu eyin emi mujemuje te le ma go ara nikan ninu wa ina jadanu agbara ti mu je re ina jadanu agbara to mu eje ina jadanu ina ja ina ja agbara ti ndena eyin eyan won ina ko ja kuro lara yin agbara idiwo agbara idena ina ja kuro lara re agbara to nde olona agbara ti ojo ga agbara ti ojo lo ina oluwa ja danu ina ja danu ina ja danu agbara to le mu wa agbara to ran mo aye wa agbara nla olorun o ina nla o ina olorun ja danu gbogbo agbara to le mu wa to nse wa nkan agbara to le mu wa to nse wa nbi agbara ti n ba ago ara aja agbara ti n ba ago ara aja agbara ti n ba ago ara aja agbara ti n ba ago ara yin ja eyin eyan won agbara ti n se yin nibi ninu ara agbara oluwa jadanu oluwa jadanu oluwa jadanu oluwa jadanu agbara airi ti n sise ojukoroju iwo ofojuri agbara yin
bi agbara n sise bi lara re awon agbara iri ti n sise bi lago ara eyin eyan won ina jadanu ina oluwa jadanu ina oluwa jadanu gbogbo agbara ifojuri agbara teyin foju lasan ri eyi to n sise bi lago ara eyin eyan won ina jadanu ina jadanu ina jadanu ina jadanu ina jadanu ina ma jadanu ina ma jadanu olorun yara gba wa olorun yara lati ran wa lowo oluwa ko gba o lowo agbara e oluwa ko ran lowo oluwa gba wa oluwa ran wa lowo lawo agbara ti to le mago ara ti n ba go ara ja lọ́wọ́ agbára tó lẹ̀ mágo ara tó ń bàgò ara ṣeun tó ń ṣiṣẹ́ bí lágò ara wa ọlọ́run gbà wá ọlọ́run yọ wá ọlọ́run ràn wá lọ́wọ́ gbà wá gbà wá gbà wá gbà wá gbà wá ẹ̀yin ẹ̀mí mujẹmujẹ ẹ̀yin ẹ̀mí jẹran ara tẹ́ ẹ lẹ̀ mọ́ ẹnikẹ́ni wa óyá iná jádàrún ẹ̀mí mujẹmujẹ tó lẹ̀ mọ́ ẹ ẹmi ti n jẹran ara rẹ díẹdíẹ olúwa jẹ kíná ó jà dànù ẹmi ti n jẹ ìṣerere rẹ ẹmi yìí agbára yìí olúwa jà dànù kí ojú kí ó ti àwọn tí ń wá ọkàn rẹ wọn kí ó dààmú wọn kí ó sì padà sẹyìn kí a sì dààmú àwọn tí ń wá ìfarapa rẹ gbogbo ọkàn tó ń dà láàmú gbogbo ọkàn tó ranjú mọ ẹ gbogbo ọkàn tó lẹjúmọ ẹ lórúkọ jésù kí olúwa kó dààmú wọn olúwa dààmú wọn gbogbo ẹni tó ń wá ọkàn yín èèyàn wọn yìí láti ṣe níbi gbogbo ẹni tó ń wá àgọ ara yín láti jẹ gbogbo ẹni tó ń wá àgọ ara yín láti ṣe níbi lórúkọ jésù kristi iná olúwa já wọn dà àkọpẹ olúwa ni ìmọlẹ àti agbára wa ta ni àwa yóò bẹ̀rù olúwa ni agbára ẹ̀mí wa àyà ta ni yóò fò wá àní nígbà tí àwọn ọ̀tá wa àní àwọn abínúkù ni tí wọ́n súnmọ́ wa láti jẹran ara wa wọ́n kọsẹ̀ bẹ́ẹ̀ ni wọ́n sì ṣubú gbogbo ẹ̀mí tó lóun ó mú ẹlẹ́jẹ̀ tàbí òun ó jẹ ẹlẹ́ran ara lórúkọ jésù kí olúwa kò lù pa lójijì gbogbo ẹ̀mí tí ń wá ọkàn rẹ láti dà láàmú láti ṣe níbi láti padànù gbogbo ọkàn tí ń wá ọ̀mí rẹ ara rẹ ayé rẹ irú ọkàn báyìí lórúkọ jésù kí wọn máa ṣègbé dànù o kí ojú kí ó ti àwọn tí ń wá ọkàn rẹ kí wọn kí ó dààmú kí wọn kí ó sì padà sẹ́yìn kí a dààmú àwọn tí ń wá ìfarapa rẹ gbogbo ẹni tó ń wọ́nà àrékérekè láti pa ọ́ lára lórúkọ jésù olúwa sọ wọn sínú ìdààmú ìdààmú tí wọn ò ní rojú ráàyè ayé wọn olúwa sọ wọn síbẹ ẹyin èèyàn wọnyí ẹ gbọ ọrọ ọlọrun kí wọn kí ó dààmú kí a sì dà wọn láàmú kí wọn kí ó dààmú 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 kí wọn kí ó padà sẹyìn kí a sì dààmú àwọn tí wọn ìfarapa rẹ kí a pa wọn lẹyìn dà fún èrè ìtìjú kí wọn ìtìjú kí a pa wọn lẹyìn dà fún èrè ìtìjú àwọn tí ń wí pé kí gbogbo àwọn tí ń wá ọ kí ó máa yọ kí wọn ní inú dídùn kí ó sì máa dùn nípa tirẹ kí irú àwọn tí ó fẹ ìgbàlà rẹ kí ó máa wí ní ìgbà gbogbo pé kí a gbé ọlọ́run ga mo gbàdúrà fún ẹ lórúkọ jésù ọpẹ lọrọ rẹ yóò yọrí sí ayọ lọrọ rẹ yóò yọrí sí ògo lọrọ rẹ yóò yọrí sí ìdùnnú lọrọ rẹ yóò yọrí sí ìgbéga lọrọ rẹ yóò yọrí sí oríire lọrọ rẹ yóò yọrí sí òní kábàámọ òní jìyà òní ṣàìsàn àìsàn ò ní ṣe òní ríbi orí ẹ ò ní gbàbọdè ẹni ó ro bí irú ẹ yẹn
ta bon shishye bi sa gwara re. Iru ene be ki ina ko bon were le lori. Ina bon were le lori. Ina jonu. Ina jonu. Ina jonu. Ina jo. Ina jo. Ina jo. Ina jo. Ina jo. Ina jo. Gbogbo okan to ta ti towo bo agu ara won e gba alaafia pipe gbogbo eni ti o ta ti towo bo agu ara e gba alaafia pipe e gba alaafia pipe e gba alaafia pipe e gba Olorun yo munu re do yo da ikolo re pada Oluwa munu won dun Oluwa da ikolo pada ikolo won da pada Oluwa da pada Oluwa da pada ikolo re da pada ada pada ada pada ada pada ada pada ikogun yin ada pada ikolo gba pada ikogun rere gba pada ada pada ada pada ada pada eni eleni oni gba po re eni eleni oni gba se re se ire aye re oni da pinle e ti ko ni woro re a se ti ko ni wo olorun anu o omo re de loru yi sanu fo na awon omo re yi ni gbogbo agbaye olorun anu fanu be won wo awon omo olorun ni gbogbo agbaye yi won darun moju sanu fun oluwa oluwa yo sanu fun e toro wa pejopo yi o ra anu gba toro 36 pejopo yi adura yi anu yo gbo ti e anu yo se ti e anu yo yanju e ko lo ra anu gba loruko baba wa ra anu gba ni ti omo o ma ra anu gba ni tolorun emi mo anu yo se ti e anu yo yanju oro re oro idile to ta koko yen anu yo yanju e oro ebi e to ta koko olorun yo yanju e ileri olorun yo se laye e anu ti mo ndara po mo ileri olorun to fin se anu yen o ma ri gba o ma ri gba o ma ri gba joseph ra anu gba agbo ti gbagbe telebe oran ti anu o se anu e o tu soro e jade emu jade anu wari anu wakan anu wari anu wakan ninu tubu okunkun ti ota ti aye to wa ka anu o gbe o jade si gbangba eyin te wa ni ahamo ota eyin te wa ni ahamo okunkun eyin te wa ni ahamo ota ti okunkun idile loruko jesu ki anu ko gbe yin jade anu gbe wa jade ninu palapolo awon ota ninu palapolo awon okukun ninu palapolo ota adile eta fi wa anu gbe aye wa jade anu gbe wa jade anu gbe wa jade anu olorun gbe wa jade anu olorun wa wari anu olorun wa wa kan anu gbo ti wa anu se ti wa oluwa fanu yanju e fanu yanju oro wa fanu yanju oro wa oro ile re oro ise oro awon omo re oluwa fanu yanju e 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 mo gbadua ni gbogbo ojo aye anu oni won o alaanu oni won eyin eyan won ni gbogbo ibi to hun ko ti lele ni bi gbogbo ti aye ro ko ti le anu yo yanju e fun gbogbo n to nla koja to ro ko le anu lo ma ri gba koni le mo e koni nira fun e koni le mo e koni nira fun e lori ohun to n wona fun yen o ma ran anu gba lori idanwo to se to n wesi yen o ra anu gba nibi to le to mo pole yen anu yo yanju e oluwa je ka anu o rinrin ajo siwaju wa
irin ajo gbogbo toku ta orin le toku kodun ipari anu shuaju wa lo oluwa ran anu shuaju wa lo oluwa ran anu shuaju wa lo gbogbo ju gbogbo to ba remi ati e latoni lo ki won o ma shanu fun wa ora anu gba gbogbo ibi kibi to ba lo ni odun yi gbogbo ibi kibi to ba ti farahan yala woran taboruko re lo farahan be kanu o ma soro fun e anu soro fun anu lo rigba eyin omo wa nu oluwa ni gbogbo bi te ba de ke ranu gba ni waju awon lecturers ni waju awon professors ni waju awon gbogbo eyan te o ti mo farahan ore eni to me nti o mo okunrin obirin ijoba eniyan gbogbo ibi te o ti ma farahan anu ni ko ma soro fun yin anu soro fun won gbogbo eni ti ida idajo ti ge mo faanu yi kuro lo ra anu gba oluwa saanu aye wa oluwa saanu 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 oluwa nawo anu jade si aye wa nawo anu jade si ile wa nawo anu jade nibi ise nawo anu jade nibi owo nawo anu jade loju orun nawo anu loju aye nawo anu ibi gbogbo nawo anu mo gbadua loni ti ile re mo oni ojo keta lai e lo ra anu gba anu o ri gba anu lo ri gba o ra anu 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 gba gbogbo en to nbinu kan nbinu lasan mi anu ni wo ri gba lo ra anu gba anu ti n gbe ni leke anu to fi bori o ri gba o ri gba o ri gba pade anu pade anu pade anu pade anu pade anu pade anu o pade alanu alanu ti o fona han e lo pade e alanu ti o se olore ti ki wu egan alanu ti ki dese alanu ti ki wu eyin alanu ti n duo tini alanu ti n ko ni ti n ba ni tun se o ri gba eyin eyan won leta ayo email ayo mo gbadua loni o ri gba ibeere ojo pipe yen anu dahun re ibeere to mo dahun yen anu yanju e lenu eko yen ko ra anu gba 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 be ni yo siri Jesu Kristi Oluwa tolugbalawa amen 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 ni oruko lati Jesu hallelujah la meje si olorun oya o hallelujah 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 ogo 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 folorun alaye.